Báyọ̀ lọ́pọ̀lọ́ ọ̀gá àlùkò oníjẹ̀wùrù alápá máa ṣiṣẹ́ lóko alájẹ̀mọ́kọ̀. Bọ́yọ̀ bọ́y olójú kò mú kò lọ ọpọlọ ló fi ń da ọ̀rọ̀ rú ọpọlọ ló fi ń parí ẹ̀. Bọ́yọ̀ bọ́y lọ̀gá àlùkò oníjẹ̀kújẹ. Bọ́yọ̀ bọ́y àfàwọ̀rajà ó rẹwà kó rẹwà ó ṣàtijọ́ mọ́ pupa. Bọ́yọ̀ bọ́y Abanu Nigeria ẹni ọgbọ́n mẹ́ni ọgbọ́n ọ̀gá mi ẹni ọgọ́ ni ọmọra wọn àmọ́ béèyàn bá fún lòkó gbọ́gọ́ yóò dìjà mọ̀ pé n tí ń ṣe ń ọ̀dà lókó gan ọmọ. Ọ̀gá mi bá mọ̀ pé tí ń ṣàwọn ọ̀dà. Ọ̀gá mi ò ní mọ̀ wọkọ̀ káàkiri. Ọbẹ̀ ọ̀dà. Bẹ́ẹ̀ni, kò ní mọ̀ rí rẹ̀. Bẹ́ẹ̀ni. Wéèrè. Ọ̀gá mi, tí ká mọ̀ pọ̀, ẹ gbajúmọ̀ káàkiri ni. Gbajúmọ̀ yín ti wá kọjá gbajúmọ̀ àwọn tẹ́ńbẹ́lẹ́. Gbajúmọ̀ yín gan ju ti ọba ìlú yìí lọ. Kí ló rí yọ? Oníyàwó rẹ̀ December. Oní kú January. Lágbàáyì. Ẹ̀yin ọkọ̀ ya yín lè ké sí o. Mi ń ṣọkọ̀ ya wọn. Mi lè farúgbó. Ọ̀gá mi kí ló dé ṣe lè farúgbó? Oníyàwó rẹ̀ December. Oní kú January. Ẹ̀yin ọ̀gá mi ẹ̀dùn ni. Kí ni ṣe yín dẹ̀ lè farúgbó? Bèrè lẹ́ẹ̀kan sí. Àní kí ló ṣe yín tí ẹ lè farúgbó? Bí mi dáadáa. Kí ló ṣe yín tí ẹ fi lè fẹ́ arúgbó? O ní fá bí falérè. Bẹ́ẹ̀ni. Rí ọ̀pẹ̀ ló sáyà kákà kòrò. Ọ̀gá mi ṣe rí òwúrọ̀ mi ní ìsìn àtọ̀sán. Ìkorò díẹ̀díẹ̀ ńgbà ń bá lówó tán. Ọ̀gá ìrà ìtọ́jú ọkọ̀ ìlọ. At 87. Ṣá. Olùláyà rẹ̀ mú káre bàbá. Àwọn onírànù onítọ̀ òun ò bá sọ́ra sí wọ́n gbàgbá lórí olúwa rẹ̀ ni. Ìyá mi náà sọ bẹ́ẹ̀. Tájọ́ sọ̀rọ̀ ṣé mo ní o dá sí nǹkan tí mo sọ? Kí ló kàn ní nǹkan tí mo sọ? Mo ṣe pé mi lè ń bá sọ̀rọ̀ ni nígbà tó jópa méjèèjì náà la wà bí. Ìwọ náà mi ń bá sọ̀rọ̀ wọ́n máa ṣe bẹ́ẹ̀ owó ẹnu rẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀. Gbogbo ọ̀rọ̀ lọ́ọ́ máa dá sí ni. Báwí tọ̀ ìyá mi sọ bẹ́ẹ̀ báwí tì ìyá mi sọ bẹ́ẹ̀. Nígbà tó sì wá sọ bẹ́ẹ̀ náà ni. Ẹbí wa jẹ́ ṣọ́ọ̀bù ìyá rẹ̀ nígbà tó sì wá sọ bẹ́ẹ̀ náà ni. Ibi jẹ́ ṣọ́ọ̀bù ìyá rẹ̀. Dákú gbé gbá lọ síta méje. Òun ní sọ pọ́n sọ bẹ́ẹ̀ mo bá tiẹ̀ sọ bẹ́ẹ̀ tó. Ṣé pé nǹkan mi ń ṣe ọ́? Lọ́rọ̀ ẹgbẹ́jà tán fún méje. Àwọn ọmọ yìí mà le o. Kò sí ohun tá a lè sọ. Dáadáa. Tí ẹ bá ṣe ohun tó dé tó ní kárọ̀hún, ẹjọ́ yín sì kọ̀. Ẹ sì máa rí bọ́ọ̀yì ó bọ̀ yìí o. Gbogbo onísìn béèrè abẹ́rẹ́ fẹ́ńsọ̀ yìí o. Kí ni wọ́n àti ṣe báyìí ní ìsìn o? Ogun abẹ́rẹ́ fẹ́ńsọ̀ gbogbo ẹni gbogbo àwọn èèyàn ń béèrè. Abọ́ọ̀yì ó bọ̀ yìí ọ̀hún ni ò sì dé lásìkò yìí. Kí ni wọ́n ti sọ̀rọ̀ rẹ̀ sí báyìí ní ìsìn? Èmi ní sí ọ́ tó lejú. Ò lejú. Ọ̀ lejú ṣe lọ rànjú kókó mọ́ mi. Inú kan bẹ́ wúrẹ́ ní fẹsẹ̀ halẹ̀ kò sí ní tó fọléwé ẹ̀sìn kò sí ní tó lè fi mí ṣe o kọ́ ọ̀wọ̀ mi dáadáa
ò lè fi ṣe kankan mo ní ọbọ̀ tako ló túbọ̀ gbé nǹkan tó máa tako gbé síta. ta ló tún disturb my alájà. bọ́yì ó bọ̀yì àwọn ọmọ tí èèyàn tàn tán tí ìjáde ní òdì ìyá àwọn ọmọ màá ní àwọn onídàmí láàmú. kí ló tó ń lé fúlù kan fún kan sájà. mo ò lè fúlùkùlùkùlùkù fún wọn òun fètèfètè. ṣé olóhùn tó fi sọ ìmọ̀ ó jẹ́ kó dàbí pé ń tọ̀tọ̀ ló lé fúlù kọ̀ọ̀kan àbí ṣe ló ní fìdífìdí sí wọn èèyàn kì í ṣe bẹ́ẹ̀ sàgbàlagbà ìwọ tó yẹ pé ojú ẹ gún régé gbogbo àwọ̀ ẹ ló ń tutù ló tọ́ tó lójú lóyún. bọ́yì ó bọ̀yì. alájà. èlùbọ́ lọ wá àrọ̀ mẹ́rán ṣe dé gbá. kí ló ṣẹlẹ̀. sọ̀rọ̀ bá wí náà nù. alájà mo ń bá wí ni máa wò ó mú ẹ sọ̀rọ̀ fún ẹ sórí èèyàn. nǹkan mi ń bẹ lára rẹ bọ́yì ó bọ̀yì. ó yá lọ rè jókòó ta bọ́tà. alájà aláì ọmọ yìí ti jọ ní ọmọ yìí ti tó lọ ní ọkọ. ọba náà kan tó o bá wá sórí gbogbo àwọn tí ń wá párẹ́ fẹ́ǹsọ̀ ọtí mọ́ ń pẹ́ tó wá bí o. àwọn yìí rèé wọn burúkú lọ sí orí nǹkan tolúwa rẹ̀ bá sì ní ká bá sọ̀rọ̀ ní ìsìn yóò mọ bú wa ni ó lè bòkù kókù jíde ó lọ sí ìwọ ìmú ọ ìwọ lónìí ní kò lè dọ́là tí ń sa ọ lẹ́nu tí ń sọ lẹ́nu ìsítráìlì ọ̀lọ́ ẹ̀sẹ̀ ìsítráìlì ọ̀lọ́. Arẹwà rẹwà ẹ̀kí ní sí ẹ ìbá tíjà wá lónìí ìbá tíjà wá lórí ìbá tíjà wá ẹ dákun kí láti ẹ̀fẹ̀ mọ̀ jà fún ganan kí láàmú ọmọ ìyá àṣírà. kí ló dé láti bó dìde. mo rò pé bí mo ṣe ń lọ́wọ́ eléré dénú ọ ti gbà kí n jókòó náà wọ́n bínú àmọ́dún arẹwà bí mo ṣe jókòó sínú ọkọ̀ mbẹ́hùn látàárọ̀ mo sá ń wò pé ẹ dákun inú ààrẹ ò dùn mo rí pé inú rẹ ò dùn ojú rẹ kọrẹ lọ. kí ló wá kàn bẹ́ẹ̀. sọ wọn pé bí inú rẹ ò bá dùn inú irú wa iná ò lè dùn gbogbo bí mo ṣe ń wọ̀ látàárọ̀ ìbànújẹ́ ni. inú rẹ ò dùn. inú mi ò dùn bẹ́ẹ̀ ni inú mi ò dùn. inú rẹ ò dùn inú rẹ ò kàn dùn àbí torí tèmi. torí tiẹ̀ ni inú mi ò dùn inú rẹ ò bá ti dùn inú mi ò lè dùn mo mọ̀ pé ọ̀rí inú mi débi tó gbà ń gbọ́ àwọn ọlọ́run rí inú tíá. ṣé pé mo lè gbọ́ gbọ́. kì í ṣe pé kó gbà ń gbọ́ nìkan o lè fọkàn rẹ tán mi gan pàápàá tó mọ́kàn rẹ lé ń lọ́wọ́ ìwà fi hàn pé ayé pé méjì. ayé pé méjì. kì í wá ṣe irú ayé pé méjì bá ń fi kì í ṣe ti aláburú dé ní tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé sórí bọ́ọ̀ ilé ṣe tèmi tó gbà kí wọ́n fọ́ ọ lẹ́nu ń fi ayé hàn ń gbé ọ káàkiri tọmọ jẹ àwọn ayé tọmọ sá eyín máa yé báyìí tọmọ bu ayé jẹ tọmọ ṣáyé jẹ káàkiri tọmọ gbádùn ara rẹ. èmi náà fẹ́ gbádùn ayé. bọ́bá wa fẹ́ gbádùn ayé rẹ ọ fara mọ́ mi nù ọ lẹ̀ mọ́ mi pẹ́kì. báwo. ṣé mo lè jókòó náà. ń dá jókòó. sọ́ọ̀rí bí mo ṣe ń sọ lọ mọ́bìnrin ní tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni pé bọ́ ọ bá ti ṣe tèmi ìwọ lọ ṣèyàn bí ọ̀ka ìwọ lọ mú gbogbo rẹ̀ tó fẹ́ mọ dàrú tó bá ti ṣe tèmi ti pẹ́ ní gbogbo tí mò ń sọ yìí yóò ti mọ́ ọ lára torí ọ ti mọ jẹ àwọn ayé òun ọ mọ jẹ lẹ́lẹ́sẹẹsẹ táwọn gbé ọwọ́ tán káàkiri èmi àtọ̀gá rí táwọn kọ́ ọ kí. ọ̀rẹ́ yẹn ará àgbòrò lè ẹ burú ẹ gbádùn kódà ẹ sùn. sọ fẹ́ bú mi tẹ́lẹ̀. ṣé mo ti bú ọ ni. táwọn ń bọ̀ sọ náà àwọn sọ̀rọ̀ rẹ̀ náà kọ́ ọmọ lè ṣe kọ́ ọmọ bùyàn ọ bùyàn sá. Bye oh bye. alájà ṣé pé ọmọọba ìlú yìí ni tuntun. ọmọọba ìlú yìí ni. kí ló wá ṣe mí. orí rẹ̀ ò gbéwèé kò mọ̀wé torí ẹ̀ ní ṣe wá ń kọ́ sí ọjà títà ọmọ ọ̀dọ̀ mi ni ń kọ́ sí ọjà títà lọ́dọ̀ mi ni. ẹ bó ṣe dáa tó rẹwà tó yẹn orí ọ̀gbẹ̀wé. orí ọ̀gbẹ̀wé ṣe ní kọ́sẹ́ o ọjà títà ní kọ́ o. alájà
ẹ jẹ́ dùn náà àwọn àgbo tẹ́ ẹ máa mú kí gan-an níṣẹ́ rẹ̀. àgbo yìí márùgbó ta kébé nù ìhun táwa fi ń lò tá fi ń ṣara lóge nù idán ló rí wọn tó bá ti ń lò báyìí ìwọ títí ẹ máa ń ṣiṣẹ́ tí ń ṣiṣẹ́ wàhálà tí ń lọ tí ń bọ̀ ara rẹ̀ ó ta kébé wọ́n yóò bọ̀ kì í ṣe báwọn mama dàmí mama ń kùyàn lóorùn kì í wá ṣe ní sínsìn o bọ́ ọ bá ṣiṣẹ́ tó bá dọwọ́ ọ̀rọ̀ lẹ yóò wá kún ọ lórí fẹ́ẹ́rẹ́fẹ́ padà lọ́rùn. màá mi dúró gẹ̀rẹ̀ àmọ́ orú àgbo yìí bóyá tí n bá ti ń lọ kẹ́ bá mi. wọ́n bọ̀ kì í dáadáa ìtumọ̀ máa ń jẹ́ kọ́kùnrin. ayọ̀ ló já. ẹ̀yin gógó lẹ́ ń sọ ẹ wò fún ìtẹ̀ bá ṣe fún mi ẹ̀ níyàwó rẹ̀ ní January. tẹ̀ níyàwó rẹ̀ ní gbogbo oṣù ni so ó wà á bá a lọ kọjá mi wá wọ́n jẹ́ àfàwàdà sí yẹ̀yẹ́. ẹ̀yin náà rí báyìí sọ tó bá lọ́dọ̀ yín bá gbé kéèyàn máa dìde mọ́ kéèyàn máa lọ mọ́ kéèyàn máa lọ mọ́ ni. gbogbo iná lẹ nífẹ̀ẹ́ mi ẹ fẹ́ràn mi ní. lóko olóhùn ó bẹ̀rẹ̀ lóko. Loco. kí ló tí mò ń pè ẹ́ látàárọ̀ tó gbé kọ́. fún mi wà bedroom ló wà. o ò ní kúre fún un tó sọ yẹn. èmi ń pè ẹ́ láti àárọ̀ o ò gbé kọ́ mi o wá sọ fún mi nísìnyí pé fún ẹ wà bedroom kan jóná níbo ló lọ toródé báyìí. ok ìwọ ṣòṣì lọ àbí o jáde kúrò nílé o ṣòṣì lọ kúrò nínú ilé o ò rántí mú fóònù ẹ dání àyẹ̀bẹ̀kọ̀ o já wèrè ni o ṣòṣì lọ àbí àbújá wèrè ní ẹjọ́ gígí tá ló kúlẹ̀ fún so fún ọgbẹ́lẹ̀ ìjẹ́ ní. Bode, I'm sorry. Calm down. Please. O tún ní kúre lẹ́ẹ̀kan sí. Listen, ibi tó bá lọ jẹ́ kó máa rókì lọ́kùn ẹ̀ o because mi ò mọ reason tó ṣe múra báyìí tó múra bí ẹni pé wọ́n ń ṣègbéyàwó àbọ̀ ṣòkú lẹ́yìn o tún wọ́n mú fóònù ẹ o fi sínú ilé o mú fóònù yẹn dání àbí bẹ́ẹ̀ kọ́ tí mo do you know how many missed calls tí mo ti fún ẹ tó ti wà lórí fóònù ẹ mo ti máa ṣe fún ẹnu lé ààrẹ akọ máa fún imú ẹ máa fi dán inú lé. Oh my God. Ẹ máa wo báwọn àgbàlagbà méjì ṣe sùn sílẹ̀ yakata bí ọmọ ewúrẹ́ tí ò lólúwa. Ẹ máa wo ilé ìbòye lẹ́nu lẹ̀. Ọ̀nà. Ẹ pẹ̀lẹ́ káàbọ̀. Olórí ló ní kí n pe ọmọbadé tutù wá láàfin. Ọmọbadé tutù. Ìbẹ́ǹtà. Èmi ò rẹ́ni kankan. N ò rí látàárọ̀. Kí lẹ wí? Ta ló ń bá sọ̀rọ̀? Ó kì í betí. Ó kì í bọ̀ mí lẹ́nu ni. Kí lẹ sọ? Wọ́n gbọ́ ọ̀run rẹ̀ sọ̀hún. Wọ́n ní ò rí látàárọ̀. Ṣé nǹkan tẹ́ sọ lẹ́ẹ̀kan ẹ nìyẹn?
ẹ dẹ̀ jókòó síbí ìbàyìí. Wọ́n àtòrí bọgbó torí àwọn ọmọ ọba. Ó ga ò kò burú. Ó ga lára àwọn ẹbí rẹ̀ ńlé ẹ bó ṣe rí gí ẹ̀ mi. Alájà. Ṣé àsùn tó yìí? Wàláhì àti máa sùn tó wákàtí kan. Lóòótọ́. A tó wákàtí kan tá a ti sùn lọ ń bí. Ọlọ́run gbà mí. Sọ pé màá rí báyìí o. Ẹni bí máa kàn délé máa tó sùn o. Gbogbo wàhálà tó ti ṣe wọn ni tó ti ṣe lọ́sẹ̀ bọ̀ ìjókòó ìṣẹ́jú kan tó jókòó nọ́ọ̀sì ló fà á o. Tutù báyìí ní ìsìnkú ni wọ́n wá wá sí. Ẹlẹ́dàá mi máa gbà mí. Ibo ni òkú àwò lọ tẹ̀ báyìí. Bọ́yọ̀ tún mú fóònù ẹ̀ lọ. Rọ́bìṣì wo ni náà? Lọ́kọ́! Lọ́kọ́! Àṣìbá ìláyé ìgbìntàn. Ṣé tí mo ti ń pàdánù láti jẹ́ ìrẹ̀? Kí ni ìṣe ọgàn? Kí lọ tí rí? Níwọ̀n tó ṣe pé bàbá yìí mọ tá a fi kó hàn yín. Ọ ti yàtọ̀, ọ ti dẹ̀dà tuntun tí ń ti tún ọ ṣe. Ṣé lóòótọ́? Ṣé mo parọ́ fún ọ rí ni? Rárá o. Ǹjẹ́ parọ́ fún ọ sọ́gbọ́n. Sọ́ọ̀rí tó bá wá ti ń ṣe ní tí mo fẹ́ tó kọ̀rọ̀ sí lẹ́nu tí n bá ń bọ́ sọ tó ń gbọ́ ọ jẹ̀jú ní tójú báyìí lọ. Gidi. Mo ti gbọ́ baálé rẹ̀. Ó yá díjú rẹ̀ díjú. Bye, oh bye. Téèyàn wá fẹ́ jáyé báyìí inú wa kẹ́sẹ́ èèyàn ní odò ó wá gbé kejì náà tó gbé yàn sí ó wá mọ sẹsẹ rẹ báyìí ó wá mọ sí báyìí ìwé èèyàn bá ń wa kẹ̀kẹ́ ó mọ sí báyìí yóò mọ tutù mọ ọlọpọlọ yóò mọ sí dìrín ṣé yóò mọ ń gbádùn rẹ sórí nígbà bá kò létí odò àwa lọ káàkiri ọ ìjẹ nǹkan kan mélòó láyé tó ti jẹ tí ń gbọ́ lọ àwọn lẹ́bù kan ṣẹṣẹ pé ọ lọ rí láyé rẹ̀ àwọn lẹ́bù tó tí wọ́n gara díẹ̀ torí odò yìí ìtàn tí ń bẹ ń di odò yìí. Alájà ẹbọ tẹ bá ń gbọmọ mi ẹbọ de. N ò rọ́mọ yín olórí ibi ni mò ń jókòó sí ẹ sì wá ń pè mí gbọmọgbọmọ. Ẹ bá mú ọmọ mi. Ọlọ́run mà gbà mí ẹlẹ́dàá mi mọ̀ gbà mí n ò mọ bí ọmọ yín lọ látàárọ̀. Irọ́ ni o ẹ rí ọmọ ọba dé tuntun ẹ̀ dẹ̀ jókòó sínú ṣọ́ọ̀bù yìí. Adití Sọ́túndé ṣé tí ìrẹ́gbọ̀n kan tá à ń sọ yìí tó ọkọ̀ tí ò dùn sí wa ní ìsìn àbí bí sí gbọ́n yín. Ẹ ṣàbá mi mọ ọmọ síta ẹjọ́ mo fọlọ́ bẹ̀ ni. N ò rọ́mọ yín kò sí ohun tí wọ́n fọmọ yín ṣe kì í sáà ṣe pé ẹsẹ̀ dọ́dọ̀ mi ti wà lọ́dọ̀ mi ti pẹ́ kì í sì rìnrìn kúrì báyìí. Ìjọ kan náà ló ń bẹ̀rẹ̀ ìjọ kan náà ni ẹ ṣàmọ́ ọmọ síta fún mi ìjọ kan náà ni ẹ mọ̀ fọmọ ṣọ́ọ̀bù. Àwùsù bíi láì mí náà ṣe tán ní ìrọ̀jí mi èmi ò wá fọmọ yín sóògùn owó. Kò tiẹ̀ lè dé owó. Ọlọ́run wà ní jẹ́ rírú rẹ̀ láyé mi àkùrọ̀ mi ti lómi tẹ́lẹ̀tẹ́lẹ̀ kójú tó rọ̀ sí èmi láyé mi Ọlọ́run ò ní jẹ́ sórí burúkú láyé mi n ò lè fọmọ yín sọ. Alájà yìí kà sùn. Bàbá ọkọ mi sọ rajà ni. Mo fẹ́ rajà ni bọ̀ wọ́n pẹ́ tún pariwo pé ẹ̀ ń wá Adéyẹsù ọmọọba. Òbí pàdé ẹ̀ lójú odò ń sìn wá ti ọmọọṣẹ́ bọ́yọ̀ ògbọ̀n. Níbo sọ tún wá mú ká ni ìwọ àgbàlagbà. Ojú odò mo ti pàdé wọn. Ojú odò gbogbo èèyàn gbà mí olórí ẹ mọ ṣe sùúrù. Kò rí bí alájà ọmọ la pé kò rí bẹ́ẹ̀. Gbogbo àdúgbò ṣe tí wọ́n ti bà mí lórúkọ jẹ́ olórí.
èmi bọ́ọ̀yì ọkùnrin mẹ́ta ọmọ kékeré kan tí ò ní ọgbọ́n tó ní làákàyè wá ń jẹ́ kí ìwọ̀sí máa ṣẹ́kù mọ́ mi lórí. ṣóòtọ́ nípa ẹni tó gbọ́n mọ́ ẹni tó gbọ́n àwọn tó gò náà mọ́ra wọn aṣòṣì máa mọ́. wo ṣé ètò ìràwọlé àjọ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ní àti ìjọ bẹ̀rẹ̀ ni gbogbo rọ́bìṣì ìràwọlé àjọ bẹ̀rẹ̀ ni ṣọwọ́ àjọ ẹ lójú màá dá ìpadà sábúlé tó tún wá yẹn àbúlé ẹ̀kọ́ padà ló ń padà lọ tó fẹ́ yà láì gbọ́n láàrin làákàyè ni. olójú kò mú kò lọ ọpọlọ ló fi ń da ọ̀rọ̀ rú ọpọlọ ló fi ń parí ẹ̀. bọ́yọ̀ lọ́gá lóko oníjẹkújẹ bọ́yọ̀ àfàwọ̀rajà ó rẹwà kó rẹwà ó ṣàtijọ́ ọmọ pupa. Àánú rẹ̀ ló ṣe mí o, àánú rẹ̀ ló ṣe mí. Báyọ̀ ó pa ẹja ògidì gbà lórí pápá. Bọ́yọ̀ ẹnu òkúrọ́ kì máa ń ṣẹ̀jẹ̀.